كثرة الحلف يقولون ما بورا يقولون ما بورا دارا ويبي تين بافتا كبورا تو بافتا كبورا بين صورو Ibura. Ibura pọ̀ nínú ahọ́n. Sama búra. Bí kìí ṣe pọ̀ nínú ahọ́n tó sì já sí pé ní àwọn èèyàn tó pọ̀ ni wọ́n pọ̀ nínú area yìí. Islam. Ati ibabo Islam, akira tu Islam, gbogbo nkan ohun na ni Olorun ba moju to wa tu moju to fun wa nibe, o moju to wiwo wa, si soro wa, lilo wa, bibo wa, debi ero wa papa, muslimi o furitan. Ni la fun so la poko pe ti en ba fe je pe o wa ninu islam ko ku lo oro olorun to ba so ba yi pe ni te wa na alquran a'udhu billahi minash shaitani rajim ya ayyuha alladhina amanu udkhulu fis silm kaffa ka wo ninu islam yanya yen lo ma je ki yen ri ere laye ati to ba di ojo pe di alkiyama imo wa ko ninu ibura yi at tawhid kamalu wa naksu al iman kamaluhu wa naksu imani ipe ati dipo re pipe re ma wa lori yin pe ni oro to lohun ba so fun wa yin pe ni ma atakumur rasul fakhudhuhu وما نهاكم عنه فانتهوا اونجو با تا نبي با غبي وا فون وا كاغبا اونجي ان نبي با كو فون وا كاجينسي تي با نبيجو اتي ما سيونتي النبي محمد صلى الله عليه وسلم تو غبي وا فون وا تو سي في كو وا ليكو يوم ماري لوسي بي بي ايماني àmọ́ tí yẹn bá ju lẹ̀ àdínkù ìmánì lọ máa padà máa ṣẹlẹ̀ níbẹ̀ à ń fi eléyìí palẹ̀mọ́ wa pé ìmá búra lórí títà lórí rírà nínú ọ̀rọ̀ àti nígbàjà àgbà tó sásìkò ìjà kọ́kọ́ nínú àwọn ọmọ èèyàn ohun tí ò dáre kí ni ìdájọ́ ẹ̀ nínú islam nínú akídátù islam wọ́n ni wọ́n fi ọ̀rọ̀ ọlọ́run ọba ni wọ́n gba bẹ̀ wọlé pẹ̀lú òfin tí ọlọ́run ọba fún wa àti àṣẹ tí ọlọ́run ọba pa wá àṣẹ tí ọlọ́run ọba pa wá náà ní pé ọlọ́run ọba sọ wípé ẹ sọ ìmàbúra yín ẹ sọ ìbúra yín síṣọ́ ìbúra bóò láti fẹ́ sọ yẹn ni wípé tọba ti búra tẹ́ràn rẹ̀ má fi ìtẹ́ràn rẹ̀ lẹ̀ ìtẹ́ràn ìbúra rẹ̀ má fi lẹ̀ ẹni tọba ń búra púpọ̀ kẹ́fọ́ ti lè fìn ọ máa sọ ọ máa pọ̀ fún àfikọ́ ọmọ ọ sì tẹ́ràn tí ẹ bá tí wọ́n ń sọ láti máa búra bẹ́ẹ̀ ni ìtẹ́ràn rẹ̀ ṣe máa kéré sí tẹ̀fsìrì kan nìyẹn tẹ̀fsìrì tí ó lè mú ọ̀rọ̀ tá à ń sọ yìí dáadáa ìní ní ti ibn abbas ìtọ́ sọ fún wa yìí pé ní
on est allé bayer ani bil khiyari ma lam yatafarraqa fa in sadaqa wa bayyana burika lahumā fī bay'ihimā wa in kadhaba wa katama muhiqat barakatu bay'ihimā yo to kolu bo gba be yan kokuda ke kotaja iye bayi mo fe ta khalas nta to ba fe ra yo se kini yo ra a sile bible ko yo to ba fe ra yo ra ninu to wa be ni pe ni koja si wi pe oja to fe ta yen o wa tu bura yi pe o dagan ko baje o si ti baje o ti expire boya ninu ogun boya ninu aso gbogbo opolopo yen ni expiring date ti wa ni ibe abi lara nkan jije o ti baje bo to do kun ah oja yo bo lo short mo lo o wa fi wọgbọ itala yo fi gbe yo fun gbogbo awon to fe ta fun o ri business re se wa de ri oja re wa ri ta wa de ri owo koda ki so keke lo tun ri nbe o yan po o ta fe le yi bayin o ta fun to hun ta fun gbogbo won o fi wallahi taala yi pura lo fi gbe gbogbo e lo fi ta kina pada se le se mamhaqatun lil kasbi ama albarka ma yoko no wo yi won yo albarka kuro ninu wo yi bo lo se wa mo pe ni nkan ti bayi sori bo o se po to bo se ri riyan to yen ni to ba pada waya ohun ti o ko lu owo yen ti o wa di ku koda o le mura so ma re o le mu lo capital owo re o le pada mu lo ti o pada mu lo yo pada wa se ni be o ton pe nkan ti wo owo yi isele ni fun gbogbo awon opolopo awon eyan laye isele ta awon to mo olohun se ta ti o mo olohun ta awon to mo olohun o ni afiyi to olohun ba fe sharaha allahu sadrahu lil islam no mo yen no ahlul gharb mo so ni pa ahlul gharb aba won to ja si pe ni eko galbu ni won fi saye pupo ju ti o si eko to olohun ba nbe isele si won pe isele loro yiba yi to se si gbogbo aye se pe ni awa ta de muslima mo pe ni eri ari bayi olorun ba se kini lo ti yo yamhaqullahu riba wa yuridis salafat so na'am kale mo be oro yen ite mo folorun ba gan bura ni gbogbo ba ko ja se pe igba ti yen yi tolorun ba o babara ni okan yen mo yen ni ibabara olorun ba to eni ti o ba tobi lara eni towo towo ati awon aye owo lati dapo re fakir fo allah subhanahu wa ta'ala kawa solo pa to tobi to da sama to tobi to da ile to da wa ko wa di eran tayin na'am lagu wal yamin owa ikan bura eni awo jamo bura ko ti wa lenu elomi a ma ko eru eni bayi le ko yi pe biku file ma se be won yẹpẹ ẹlòmí ẹ ti kó ti wà lẹnu rẹ ẹgbẹni wàláìtàláì kò mọ kò sí ọlọrun ọba ò ní mu àmọ àkọọlẹkọọ pé mọjì ó pọ ọlọrun ọba ò ní mu láàyò àkíndùkún lọọkù sí àìmáà nìkún wà láàkí yóò àkíndùkún ìmá àkọtùbọlẹ àìmáà àti ka àwọn eré ayé àti ka kọjá so ọlọrun but àwọn ìbúra tá à ń sọ lọ́rọ̀ yìí ìbúra tó lò pọ̀ mọ́kàn tẹ́ pé bó ṣe wí wọn náà determine lára títà lára ọ̀rọ̀ òun fọlọ́run ọba búra nínú òwò wọn fọlọ́run ọba búra nínú ọ̀rọ̀ wọn fọlọ́run ọba búra nínú òṣè tí ọ̀ọ́dẹ̀ ń dì í mọ́nú ọkàn rẹ bẹ́ẹ̀ yìí là ń sọ náà. وعن سلمان أن رسول الله صلى الله عليه وسلم قلت له
oro kan be ni sale yi to o da ka fi kola leko ila halafa ala silati annahu ila halafa ala silati annahu aqa fiha kadha wa kadha to ani to ba bo la lori owo re to so pe ni bayi mo se ra bayi mo se ra annahu ishtaraha bi kadha wa kadha bayi mo se ni bayi mo se fe fun e ye bayi mo fe ta fun e o wa bo la lori وقد يظنه المشتري صادقا فيما حلف عليه اي طفي راجا اوني ما روي بي اولوتو ني وون رو اون تي او پوجو نينو غالب فني تو پوجو نينو ايرو ري ني بي ني اولوتو ني فياخذها بزياده على قيمتها يوا اني تو بورا اوا غبا ايري agba ere mo un to ta yen ni pe ni owo ti le o tun gba ere mo pelu gura yen wal bari'u kadhdhab en ti sin taja yi opuro ni wa halafa tama'an fi ziyada o wa gura tori po fe ki owo ohun po owo ohun ki ere yen pupo fa yakunu qad 'asha Allah ta'ala ta tara be yo wa sero ويعاقب بمحك البركه كي ني اوتو ما في سانسان فون او تو تا يي او تو سي البركه او وكو يو يو كون بي ني الله هو بار كون بي نا فاذا ذهبت بركه كسبه دخل عليه من النقص اعظم من تلك الزياده التي دخلت عليه بسبب الحلف لا ترى كو بورا adiku ti o ba ninu owo re yen a wa pada wa to bi ju ere tori lo be obama dhahaba thaman tilka as-sayyi'ati ra'san koda ga oju owo yen ga le lo yen ti o ni pada ri mo to bo mo se lo oyi bo mo se na bo lo se lo wa ma 'inda Allah la yunal illa bi ta'atihi to ba tele to Olorun ah nto Olorun wi ni mo te lara owo mi yo wa ri ori t'Olorun oba wa ni dupu lai lai wa in tazakhrafat ad-dunya lil 'asi fa 'aqibatuha fi hilal wa ta ayeba to dun fenese to dun to gbadun re to nse igbe ni re na e pada ri pe ni ipa na pada gbe yin lara be ni hadith to tun kun oro yi won ni hadith Salman al-Farisi awon kan so be akan so pe ni Salman ibn Amir ni na o sabi anu Muhammad but aqrab to na ju ni na ni ko je Salman kiri al Farisi ugba lo mo pe ni Salman Farisi Abu Abdullah kuni ya re ni so o wa Islam lo so da nabi Muhammad sallallahu alaihi wasallam ni Madina oba nabi o wa Islam lati le Persian lo titi to de Madina ninu t'Olorun ba se lara Salman Farisi ni pe ni ogba Islam na lẹ́yìn tó gba Islam o ba nabi ja awon ogun inu ogun ti gbogbo wa mo won na ni ogun Khandaq kódà gan won lo se isara fa nabi Muhammad sallallahu alaihi wasallam ipe ki won gbe yiwo hawla al-Madina ni ogun Ahzab gba ton fe gba ogun Ahzab ni jona Olorun so ninu tanabi fun so ne pare pe Salman minna ahlul bayt nabi ama so Salman minna ahlul bayt ko la na awon tin anaba Muhammad sallallahu alaihi wasallam bawo sabe na la nabi fun won ni oro to yo to yin ti Umar ba sele won so ti won ro ti Uthman anabi ba si anabi pelu gbugbu awon sabe le yo ko kan won to ni mi to da ju lo aye ti Olorun ba soro re ita nabi mo nipa Olorun ba si nife re bo si soro Sayyidina Uthman ibe ati ju ni Olorun ba na ma ti ju e gbogbo e be won be won ni awon iroyin won to da titi Salman anabi Muhammad so pe ni inna Allah yuhibbu min ashabi arba anabi ni awon bi men kan be ta Olorun ba nife won na awon sabi o ali wa Abu Dharr bi Gifari ati Salman ati Miqdad ninu ti Olorun ba se fun Salman ni Farisi won ni pe ni awon omo ogun to je amiru won pe
So there are sabi and Muhammad won si ri are aye sasi ati bo se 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 si o po kan o ja si pe ni eni owo ni won eni olorun ba ni won ko lorun ko ba ke won o o ku lasiko khilafa Uthman but you know Muhammadin min as-sahaba won ni Salman al-Farisi no Muhammadin o lo ke bi 350 years, like 350 years. In any Salman Farisi, no, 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 Mudawa so yipe ni Anabi Muhammad sallallahu alaihi wasallam o so yipe salatatul la bikallimuhumullah awon yen meta kan wa Allah ba oni ba won soro yen ma tumo ninu oro yen pe ni sifatul kalam thabitatun lillah Allah ba nsoro o de ma tumo ninu oro yen yipe ni awon ti Olorun ba ba a je pe ni awon mi ni atawon to ba se Olorun ba Olorun ba ma se kini Oma ba won soro. Olorun ba ko je ka pelu won. Amen. Awon meta kan wa to pe iya won ati esan won ati nakadu won. Won to Olorun fe fi se pasan fun won. Won na ni pe Olorun ba oni ba won soro. Ka ma wo na ninu eto aye walillahi al-mathalu al-a'la. Baba pe omo kan ba soro. Gugu won jo wa papo. O wa pe kan nu wa ba so kelekele ba so o iyan wa na ni mo se kuro yi ti o wo mo keji na le pe kon pe ohun na kon se kini kon pe ohun walillahi masalul aala fa kayfa allahu jalla jalalu njo toro won baba an ba gugu awon kan soro ko wa ja si pe ni wo ni si ninu eni toro won ba ma ba soro yen olorun mo ka wa mo nu won so innahum an rabbihim yawma idhin la mahjubu awon kan ni ena to tun mo ko olohun o ko ni hajaba ara re olohun ba o awon kan wujuhun yawma idhin nadhira ila rabbiha wujuhun yawma idhin nadhira ila rabbiha nadhira awon kan ba la kiyama won ori olohun ba won itete bayi olohun ko ka mo nu awon kan olohun ba o digaga re won ori ori yen na mo je san won yo de mo je ijiya won nijo na olohun leyin na Olorun ka wa nu awon meta kan wa wa ti Olorun bo ni ba won so ba jo ma ki ama wala ya yusaki Olorun re ni fo won mo wala hum adhabun alim ojo meta iya meta won ni Olorun bo ni ba won so ro won ni sinu awon to Olorun won fo won kuro ninu doti kuro ninu na kuro ninu iya iya eleta eloro tun wa ba won ka ma fi gugu awon ro yi se re na'am ushayyitun zahir ka ma so poro anani ka wa na ma jo awon kefiri don lo pe ni ma hadha illa asatirul kini al awwali abi ka so pe ni un ti awon baba wa ko wa na so na nu un ta awon yen so na nu story ni ko le sele ka ma gba be ka mo yi pe ta ba ti gba pe sama wa a le ri pe otito ni ta se ri pe ni ile na wa otito ni ta le ri pe ni olorun ba da wa na de n se mi ara pere pe olorun ba n control wa kamo epo ba tin control wa ene ni nba wa soro ka ma foju yepere oro e pe ni kosi so be ka gba e pe ni banabi wa muhammad si so yen o so ne yen yen na ni ati allah wa ati ukiri rasul ti awon sabi o ba balaga un ti annabi so ta nabi so ma pe ni balugo anni wala aya ti o ba balaga re ta no ba tun balaga re fun wa ti wọn ba tun gbe wa fun wa fáwọn ni wọn sọ fọlọrun ba dẹ sọ sínú ọkàn wọn dasiko yìí àwọn wọlé àbátún gbọ látọdọ wọn kò ní sáwọn tá gbọ látọdọ wọn ní rárá a sì lè gbọrọ ànẹbí ọrọ àwọn tá ń kóòtù lóde kí wọn sọrọ àwọn yẹn kan náà ni wọn ṣe kí ni wọn sọ ọrọ tọlọrun sọ bá ní muhammad náà ní alukur'an
ọ̀rọ̀ tọ́lọ̀ sọ́wọ́ nẹ́bí wa muhammad ẹ̀ ni wá ìṣíkímọ̀ rẹ̀ tọ́lọ̀ fà fi rán nẹ́bí wa muhammad àwọn tí wọ́n kọ́ tí ra kalẹ̀ láyé wọ́n kọ́ lẹ̀ gbà tó kọ́ ìlànà sọ pé lágbáyà zikiri ó sọ báyìí làkàjì zikiri ó sọ báyìí àwọn míì tí wọ́n lákọ́lẹ̀ àwọn ọmọ kí wọ́n bá wọn sọ nígbà tí wọ́n kú tán pé ní àfa àwa ma zikiri a ma sọ báyìí àfa àwa ma sọ báyìí nẹ́bí wa muhammad sọ́kùnrin bá wa sọ́kùnrin bá wa tí ò bá tún wá jẹ́ pé àwọn sàábí náà ni wọ́n gbé ọ̀rọ̀ nẹ́bí muhammad wa àwọn wọlé àbáwá tún gbà pé wọ́n máa gbọ́ra nẹ́bí muhammad wa sọ́kùnrin bá wa sọ́kùnrin bá wọ́n fi sọ́lé pé ká má ku ọ̀rọ̀ nẹ́bí muhammad àmì sọ́kùnrin bá wa sọ́kùnrin bá kódà bó jẹ́ pé ní àdìsí yẹn wà dọ̀yìn ó ní ìwáyà tó ṣe kéde tó gbà wá máa sọ pé àdìsí dọ̀yìn fún yẹn ara àdìsí náà lọ sọ ọ sọ́dọ̀ lọ́wọ́ àdìsọ́dọ̀ tí ọba ti jẹ́ mọ̀ọ́dún àbí múnkàrù ó ti wà gbogbo kí ni ẹ wà nínú àwọn onímọ̀ àdìsí tí ọba ti jẹ́ àwọn àdìsí yẹn táyẹ pé ní àwọn àdìsí muhammad lọ sọ sọ́dọ̀ lọ́wọ́ àdìsọ́dọ̀ kásì gbà bẹ yìí tí ọlọrun ọba bá ní kádìsí níbẹ kọlọkọ gba lẹsìn fún wa kásì bẹrù ọlọrun ọba nínú ṣiṣẹ náà anábìlẹ má amátukùn bẹ fàtóminihu mọsàtà àtún yẹ pé ẹgbìyànjú ẹṣẹ tó kí ọlọrun ọba kí ó ṣàdádà àdìsánù wa kọlọ dẹ mọ kó wa mọ sí i àwọn sàádùn àdébà muhammad sọlọ lọwọ sílẹ. Bàbá wa aláàmọ́tò èlò rí wọ́n ku ọ̀rọ̀ tó fẹ́ ní kó lo ìmáàmí yóò kàdùnmí wọ̀ yọ̀rọ̀ dùn àléhi ìlàlùmáàṣù. Àgbàtí ọ̀rọ̀ tí ó wá lọ ayé ọlọ́ọ̀bí anábì wa ayínṣá àti ìjìlá àti gbogbo àwọn ìtàn tó wá ó wá látọ̀dọ̀ àwọn ọmọ kí wà anábì wa kíni anábì wa ayínṣá àtàkùn ní àwọn hawaari yìí. So Ibn Hazm afagba fananla to tobi gan Ibn Hazm afananla to tobi ba awon afa wa na islam won ti koja ni Ibn Hazm so pe ni ohun won ro pe awon hawari yun na lawon ti awon ti le ni nda ko yen ye izikali ni izikali loku ti pita kene kan gangan mo lawon pe won ro pe awon eyan ni won ma je ya awon hawari yun wàrà aláwọ̀tò ìlọrí ni wà ní pé ní tí ò bá já sí pé ní àwọn èèyàn ni kí ibùdó hasimu mú àwọn míì wá tí yóò já sí pé ní kó sọ nípa àwọn míì tá a tún máa darí ọ̀rọ̀ yẹn sí ọ̀dọ̀ wọn tí ò bá ti wá dàpọ̀ àwọn míì ajẹ́kọ̀ àwọn náà láwọn sí kíni láwọn sọ pé ní àwọn hawaari yóò ní sáni yẹn mo fi hàn sọ pé tí ò bá já àwọn sábẹ́ àdébà muhammad sọlọ́lọ́ tí wọ́n sì mọ sàlàyé rẹ fún wa kò tún lè jẹ́ àwọn míì náà mọ̀ tó jà wọ́n náà lọ tó salman farisi wa ń sọ yìí pé ní. àgbàlagbà tó ti ní ewu àwọn mẹ́ta tọ́lọ́wọ̀n nípa ọ̀sọ̀ ọlọ́wọ̀n nípa ọ̀hún wọn ìyá ẹlẹ́ta ilé ìrò ló sì mọ̀ fẹ́ fún wọn àgbàlagbà tó ti rí ewu. Wọ́n ní Hadid ní Amatara Sheba Wakato Fira Asikitot Wamayala Wakato Shamad Bifowodi yìí fapọ̀dì náà yìí. Ẹ mo fẹ́ fi sọ nípa Shamad. Ẹ pé àgbàlagbà tí ewu ti wà ní orí ẹ̀ tó rò pọ̀ mọ́ ìtumọ̀ ọ̀rọ̀ hàlì ni pé ní ọ̀rí ewu tó ń yọ tó ń la ìlà ó ń fi ojú ọ̀nà ẹ̀nà sí orí lára dúdú ọmọ rí tó lọ lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n máa yà láwá tó ṣàmátì ẹni tí ìdàpọ̀ ewu bá ti wá rúpọ̀ mọ́ gbogbo orí ẹ̀ before di yi to rupo won gbogbo ete ti ori e fakodi na yin ko mo ko won tutu fo ko wo o ti ri pin jade ti ma tin jade yen wa aja si pin ba tin jade na orun re wo o ba tutu ra mu gba yen lo wa mo yi pe ni o lo se ni sorun gba ro pe ni o tu lo se faji
mo tun lo mo kan ti mo gbe ni ti mo gbe lo si hotel gbo mo kan mo gbadun mo si o si tin rewu tin so fun yi pe sare se kin o sun tan anabi wa so to pe ni agbalagba yen ti ewu ti jale ara yen adun o ye ko kere ni odo ti eni sharp to ba si si na ohun ti o gbe se si na nbe ni are nisin ti ni ojo gbadun isin gbe loru losan si ti loru ni ti ni ko baba tete pada a mo si wa si mo pe tete pada igba ti ba n pada ti ba n se si ba ru ti n lo ti n bo yo pada pada nbe yin aye pelu ko nge olorun atanu olorun but agbalagba kini tun gbe ohun kino tun ku te wu ti n jade ti tun wa se si na lo fi je pe ni ohun o ni leto si kini ni leto si kọlọrun ba soro ohun ti o gbe o ti n bo seyin kilo o tun pada sinu san te ba a je pe ni hubbu li maasiya ini fe pe mo fe mo se gangan na ni nbe lara nigba ki se pe boya adun ni se kini ina ni nti na wa ailun mustakbir ati alaini olosi olosi ti o ni oni o si lo o si bimo oni ya ma mo to po ke se o le ya ijun wa o tun se kongina itun se moto moto ara mo gba awon en ba mi to ba ja si pe ni o ba je pe ni ko ni talika titun se moto moto talika tun se gberaga talika ka tun se gberaga anabi ni sallallahu alaihi wasallam olohun ni ba so olohun ni fu omo yele tele omo se kini yo mo ba so al istikbar ni ayi ta pin al istikbar fi sifat huwa al istikbar fi dhat huwa ka wa wo dajo meji ninu oro tawhid ni al istikbar fi sifat e pe al istikbar fi sifa wa de wo si jamu mu olowo to ni owo owo to ni o le gbe komo se rimantai abiyeyan to ni ti yin na po to gbajumo to wa nu ola ola ye le gbe ko se kini ko se rimantai ko se moto moto en to ni mimo mimo ye le gbe toro ni ohun ti o gbe se nbe ni are en to ni owo o le gbe se en to nu dikia pupo o le gbe se ipo agbara o le gbe eyan ohun gbogbo awon eleyi to ba gbe won ti awon ohun ti o wa lara awon yi gbe won istikbaru ti kini si sifa niyen hada muharram ase ni kini ase lewo ama to ba se awon ohun to ti e gbe ohun ti n gbe se n be ni are to al istikbar fi dhat ohun ni ki yen wo re olowo olola ko ni po ko ni nkan to le gbe ta so ko ma o wa o o wa se grima kai o tun se bi pe ko se nkan to le se kini to le bi un a je pe eni yen yara nafsahu kabiran ori re pe ohun se kini ohun tobi grima kai moto moto al istikbar fi dhat ya hadhihi kabiratu malikini mal kabair to wo wa muharram aselewo eleyi fun eni ti oba ni lara be ko ma se ko rira e ko pon re
babara re o ri ora e ninu ara e pe bayi o se to ani sikibar de kini yen she that yen iru yen ke bi ra to mele kini mele ka bayi e se nla ni dani jo muhammad sallallahu alaihi wasallam ni wa so fa ni si pe wa ailul mustakbir wa ail olosi eni ti o ni mustakbir tu ran se kini tu tun wa nku tin sigreman kai la yukallimuhu Allah wa la yuzakki wa la huwa azabun alim olohun ni ba so olohun ni fo mo ye le ta yo tun ran se kini tu an be fun o di melu o di meji na rajulun ja'ala Allah bidha'atah ate iyen to je pe olohun ba lo fi se owo e iyen ni be ti halifu se kini tolowo bolose fọlọ wọn ba so wo alquran so pe la taj'alu llaha urdatan li aymani agbọlọ ọlọrun ni wa fi taja ọlọrun ni fi taja ọlọrun ba ni fi raja o ba to da o yepe re are e ko to yepe re ọlọrun le da yepe re ọlọrun o wo re nle duku le wo ọlọrun ba re nle awa fọlọrun ba se ogangan owo e ogbọrun ba si bi ki pe ọlọrun ba na e ni vita anabi wa sallallahu alaihi wasallam ki la ese ri illa bi yamini afi ko gura to ba fe ra wala yabi'u illa bi yamini to ba ta afi ko gura to ba la ni lo gba hadith yen ni lo gba wa iyen ni wi pe ìmá búra àti ọ̀pọ̀ nínú ìmá búra ẹ̀ṣẹ̀ ńlá ni fókún rẹ̀ dẹ̀ ní muharram pẹ̀lú wípé ọlọ́run bá sọ pé wà fàvú àìmánẹ́kù wà ámúrù húnẹ́ lìlì ojú ámúrù níbi eré ààyè lìlì ojú lè máa dà lè annahu wasila tún lè tahqiq ta'dhim ta'dhim lillahi subhanahu wa ta'ala mo tun ma je pe ni ujubu ni tori pe ni lati le fi se akaso lo si bi wi pe bọlọrun ba se babara to ọlọrun ba se tobi to iyen lati je kan han ninu okan o de tun ma han ninu enu wa tahqiq kamal at-tauhid te ba de fe pe ni tauhid ni amru yen fi je amru nkini ujubi na wa fi sahih an imran bin husayn radiyallahu anhu ọrọ yi tun wa ká lè mọ̀ pé àwọn hadith ó wá fún ìmá pọ̀ nínú ìmá fi wàláì kiri wàláì tàláì wàláì tàláì akóbá yẹn níwájú ọlọ́run ọba tó dáa ìmá bin husayn inú àwọn sahabi anabi muhammad sallallahu alaihi wasallam wọ́n lè kọ́ lọ rasulullah sallallahu alaihi wasallam ó ní anabi sọ pé kọ́lì ummati qarni àwọn tó lóore jù nínú ọlá àwọn tó lóore jù nínú yimani àwọn tó lóore jù nínú iṣẹ́ rí àwọn tó lóore jù nínú ìwà rí àwọn tó lóore jù nínú ìbáṣe àwọn tó lóore jù nínú ìpàtàkì ọ̀rọ̀ ọlọ́run àti pàtàkì ọ̀rọ̀ nígbà muhammad òun ní àwọn àkókò tí mo lò àwọn àsìkò tí mo lò kọ́ nínú mi gangan lẹ́yìn ìgbà yẹn ọkàn kọ́ nínú tó tẹ̀lé wọn ọgọ́rùn-ún tó tẹ̀lé wọn ثم الذين يلونهم لا ينا اوكا كون لا الصحابه والتابعون وتابعو التابعين نعم قال عمران كيسه بني لاسكو نا كيسه بقى ني ري اوان تو بني اي اون وا ني بوت اون تو بو لجو اون لا وين ري كيسه بو بو زمان كان لو اوا درا اوان ايان بروكو اما را اوان ايان بروكو بوت اوان تو غيله اتا اوان تو بوجو ني جونال لون àtàwọn tí wọn tẹlẹ anabi muhammad tí wọn sì gbọrọ anabi muhammad jù àwọn sábẹ anabi a mú kọrinu wọn kọrinu tó tún tẹlẹ àti kọrinu tó tún wá wá lẹyìn ìgbà náà na. kọ́lá ìrọ̀rùn fàlẹ́ẹ̀dì ni ẹ̀dẹ́kẹ̀rọ̀ bá àdá kọrinu ni mọ̀rọ̀ tẹ́yìn ní ọ̀fẹ́lẹ́. ó wá ní lẹ́yìn ìgbà pé ní kọrinu òun pé kọrinu òun àkókò òun ìyẹn ọgọ́rùn-ún ọdún òun àsìkò òun
هو وانتي شك الله يا عمران بن حسين ومن سنبه بي سي كورنو ميجرا هين داكو نين باين ابي كورنو متا شواهد او في يوا لي توكو يبن كورنو ميلو كورنو متا نين يس كورنو ميلو نعم يو سنبه لا نو صحابه نعم بوغو اوان روايات مي او پادا وا بي كورنو كيني كورنو متا لي كورنو النبي محمد اول دو تلي اتي تو سيكني تو تلي نعم ثم ان بعدكم قوم يشهدون ولا يستشهدون قوم يشهدون او كما دو ادي لين بايين لين كورنو يين يين با اون تو وون پوجو نانا سوكو يين يشهدون وان كما جيري ولا يستشهدون با كون تو كين وين بين وا جيري او تي كين مو تي ما جيري كي ان كلي باجي كي لي لي باجي كي لو لي باجي كاو جو لي باجي كي gbogbo ìbáṣe àwọn èlé bàjẹ́ káàrin ọmọ ìyá kò lè dàrú àmọ́ wà mẹ́ bó wà bà kò sí mbẹ́ yóò sì fi wà lọ ìtàlá yóò sì kìí yóò fi báyẹ̀ báyẹ̀ bá níbẹ̀ lóòótọ́ ilé ọba bá kódà mọ̀ wà mẹ́ kódà yóò tún gbé ọ̀rọ̀ yóò tún fi wà láti láti ṣẹ́kẹ́ni wà lọ ìtàlá bó ṣe rí nìyẹn ṣẹ́ kò sì rí bẹ́ẹ̀ náà won o ni fokan bale se ra won ki lo po lati leyin kornu yen a wa ti wo iya na se kini o po na wa yajiruna wa la yufu won ma leri ma se bayi amo won ni mo se wa yatharu ke se pe a ni la won ti o mo se kini ti o mo se la keje dada but awon ti o po ju ni igba yen ni yen wa yatharu fi mu kini asimanu won mo wa tobi gbangba won mo sanra baba ibaba ye bí kún ó sì mọ yọ lẹyìn ọmọ yọ ni gbogbo ẹmọ yọ yìí tí ọba sì yọ náà ẹ rí i pé nínú gbádùn náà ló náà ṣe kí ni ní ti ṣẹ̀mí yẹn pé ìgbádùn ayọ̀ wa pọ̀ ohun tí ó pọ̀ jù ni pé ní ká gbádùn ká lẹ́gẹ̀dẹ̀ ká ṣe fàájì ká lọ club ọ̀sán club ìrọ̀lẹ́ ti sátidé ti sunday ti gbogbo ẹ̀ mọ́ra wọn so club gbogbo àwọn àyè ẹ̀sìn wa ṣe kí ni yóò di ohun tí wọ́n pati ẹba wo báwọn èèyàn ṣe ń lọ club àti báwọn èèyàn ṣe ń gbádùn níbẹ̀ ẹba dẹ̀ wo àwọn àyè ẹ̀sìn kọ́là àwọn èèyàn tẹ máa bá ń bẹ àwọn tẹ máa bára yín bẹ̀rẹ̀ lẹ́yìn tẹ̀yìn lórí ayín ní mẹ́sùn wà lórí ìjọkọ̀ ìkọ́tán àyín tẹ̀yìn lórí ayín ẹ̀nìyàn kọ́ wá expect àwọn tó ń wò ní club yẹn ńlá máa ṣáà ọlọ́run ni ẹ mọ̀ ọ̀tọ̀ ọlọ́run pé kọ́lọ́run pa àwa tá a wà nínú bá ṣe wà yí ọba yẹn látún sókò lóba náà bada ilé hadithana wahabula náà ní adúkọ rahman nẹta antalu wahab ọlọrun mọ iye ọkẹ tiwa náà padà àwọn tó dẹ wà lọwọ yẹn náà amọtọ ọlọrun ìdáyọ ọlọrun pé ọlọrun kọ ó fi ìmọ̀nà kó fi sí wọn lọ́kàn ó wá tàn mọ́lẹ̀ pé ibi tí wọ́n wà yẹn kò sáyé ń bẹ̀ ọ̀dọ̀ ọlọrun ọba láyé wa ọ̀dọ̀ ọlọrun ọba nìrọ̀rú wa ọ̀dọ̀ ọlọrun ọba nìdáda wa ìgbádùn wa náà. وفيه عن ابن مسعود رضي الله عنه ان النبي صلى الله عليه وسلم قال كما ما قالوا كني اما بورا نين اورو تو غادو ابن مسعود يي بي خير الناس قرني اما بورا والله تعالى والله تعالى والله تعالى ان ابن محمد سكني اون تو داجو نينو يباشي نينو ميما نينو الا نينو اسي اون نين اكورنو ثم الذين يلونهم بين الركعه تو تيلي وون ثم الذين يلونهم بين الركعه تو تيلي وون ثم يجيكم تسبي وا سو بي اوا كان وا بادا تو وا دي اوا تا وي مو تي جيل مو تو بورا مو تو ما بورا كون تو سيكي كون تو جيل ويمين شهاده يا بي وون ني بي وون pípè ni pé ọ̀rọ̀ yìí ti dàrú nígbàdà hajà ni ọ̀rọ̀ yìí ti dàrú àmọ́ tí a mẹ́ta fẹ́ gbàgbọ́ mọ́ alukur'an ọ̀rọ̀ ọlọ́run bá ní máa ń ká ní hajà fanfani yahlim lèlá bọ́lọ̀hún sì wá bá bàrà tó lọ́dọ̀ ń kálukú náà ni wọ́n mọ̀ wá hàn èèyàn kan wá ní sọ pé ní wọlọ́ọ̀hì ẹ̀yọ̀ kan tó wọlọ́ọ̀yẹ ọ̀kan ẹ̀wọ́n ti tó kò ní ìtì ọba tó tóbi ni kò ní ìdíkọ́ ṣẹṣẹ owó pé ní sọ̀sì ṣọ́ọ̀kan ló tàn sọ yìí lẹ́yìn ìgbà tí múmi ní olóòótọ́ tó bá ti sọ pé ní kí ni wọlọ́ọ̀yẹ jọ̀rọ̀ yẹn rẹ̀ ohun tó wú yẹn yóò kúkú láàrin àtọ́lọ́wọ̀n yẹn wọ́n wá pè é pé ọ̀rọ̀ yìí ti dàrú
boy o jeri na ni o fe jeri o ya lu roro yin to daru yi ti a si ra awon to re to ni wo fe jeri re yi pe fọlọhun gbora igba yen bo da kien si kin ki yen mu ye mi nu wa o fi toro se mi ama won e te ti wi oro ti mo so fun yin yi o po gan elomi nbi ta elomi je ba de gan elomi gbagbe esi yen yen gan yo ni ogun ogun gbo ogba yi pe ni o wa so pe ni olohun gbo omo ida o tete gba ko le elomi yo tun kuro titin ti o so yi pe ni ajen okay ajen ko ajen ko ajen gbo aha ajen gbo erin gan elomi yi to te to wa fo ni pe elomi o ti asari bo pata e gbona mo se fe gura ene bo fila ko sale bo aso ene ka le mo yi pe o fe se kini elomi to po fe pata pe ni ile ti ma wo suru yo ma te ile ile ti ma wo suru ne ogba gbo ninu o ogba gbo na olorun ba ko da ile le to wo suru o tun te to lo ba tun a fe mu e to ni wa kiyama ile to pe popo wa je ri re mo na to a je nta ko e to le po ro po so lo ninu aye ni to ba da la kiyama o mo ti o sele nigba to daye lo ba gbogbo lo nlo moto lo nlo le lo nlo gbe omo ti sele nu barzakh nigba to daye na lo n saye mo se taye na ti ko ku nbe awu ma kuro ta no ni kuro kullu nafsin la yaqutu limaut o ni kuro yen mo nbi to nlo ni opale mo ebi lo ti nbi to de yi omo be yen àmọ́ bí tó ń lọ ò ṣe kí ni ò mọ́ tọ́lọ́run bá wa ń sọ̀rọ̀ gbọ́rọ̀ ọlọ́run tálẹ́bí bá ń sọ̀rọ̀ lóò ọjọ́ tó ń lọ ọ̀jọ̀gbọ́n akọrin ní òkìá kò tuntun rọ̀ ọjọ́ ń lọ òkìá kò tuntun rọ̀ ọjọ́ ń lọ. Okia ko tuntun ro yi ti mo fe lu mele ni e okia ko tuntun ro ojo nlo okia ko tuntun ro ojo bo se ma lo to mo ka 50 to mo ka 60 to mo ka 70 to mo ba lo ni be to mo ka 80 to mo ba lo ni be to ka 100 ti o pe to wo lu sare fe nu okia ko tuntun ro ojo nlo so on to lohun fe mun na ni ka ba fe mun ta na bi fe awa na la je ri e awa na la bi ri e ani do so pe ni kun o to pe won je ri won ti je ri ti won to ni kun o gura won ti gura awon kan to de be ka wa wa le yoku ninu iyen yẹn lọ fa ohun tí wọn fi gbé wáàsí àwọn oníwàásí kalẹ òun náà ni wọn fi gbé ìdánilẹkọọ àwọn ìdánilẹkọọ padẹ tí gbogbo èèyàn ọba tiẹ wàhálà yóò ààrẹ nìkan tí ó gbọrọ ọlọrun tó sì kiri tí ó là kún bẹ àtẹmí àtẹyìn náà kọkà wọn mọ wọn. mo ròyìn pé ibrahim tó ń sọ ní àyìn قل جاء بابا الشيخ العلامة الإمام النخعي قل جاء إبراهيم النخعي قل ما قل ما تقول لي يعني تبا لو جاءنا إبراهيم النخعي قل ما أني أرأي نعم كانوا يضربوننا على الشهادة ونحن صغار أمري أوا ونمي الله أكبر bébé nínú tàdíbù tàdíbù lónìí wọn yọ dọ́lù kúkú bẹ pé a jẹ ọmọlẹgba díẹ a sì gbogbo ẹ ọmọ yọ kún bẹ nínú ètò kẹkọọ lónìí wọn ni ayé ti kún bẹ ìgbà táyé kún bẹ náà gbogbo àmì dàdàkúdà náà a jà díẹ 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 rẹ lásìkò tó ní bádìdì rẹ àdọ́lùkù ni tàdíbù alámà tó ibrahim nàkàyè. رحمه الله الشيخ الامام الاجل اصو يي بي كانوا يضربوننا على الشهاده ولا هو اوان تا هو با نينو اوان ني نينو اتا هو بابا اوان
only one man now be sokan won lo wa jeri ya mi ninu ile won lo ti da lati kekere lo ti da ran awon mo re ta awon mo gankan fara won to pe ni won ti yi ti ara won ti omo nigba ti ele ba se gankan tin wa n ba wi tele ni e tun wa ba ba wi le pe ni bo le se gankan to ba wi tun ba wi yen lele yi n ta si e mo tun ri na ko soju e mo tun ri na nigba tun se bayi iya na tun se kini o tun mo egba baba na tun mo egba o se kini o tun na mo tun ri nigba tun se bayi o se bayi nigba to ba ya ikeje na o tun wa wo pe jo to wa kan mi na be mi o se kini be mi o se se niyan e mo ye le to pe lati kekere ye le se kini lo ti daru to pe ni won a ro pe won ni amukun eru ewo o mo pe ati le ni won ni le ni ewo to ba ti di pe ni lati kekere muslimi ti ko mo le ni gbogbo nkan ninu oro esin ati wa iwa ti ra a ko mo ni wa na so si assignment lo ku so assignment kini result e kini so do gbe wa bo so kirun o kan wa odo lata aro mama re so si assignment e oni pe de pesan ti bi on ko ti kirun se ngba to be pe irun gan to jo ran eyan oro lohun ba ni wa be pe ni oro to so en so to lo so won fe mo faye le omo yen wa nu aye ni jere aye ti jogun yen lo nigba ti omo ba wa ni GS1 ti baba gbe iPhone gbe yon ni pe iPhone mi o mi iPhone lo ba gbe ni lowo omo GS1 mi ma gbe lo si school ma te bo se we ko le mo nipa gbogbo bi life se lo laye ẹkọ wo ni ẹ wá rò pé ní ọmọ áfíríkà fẹ kọ pẹlú fóònù ọmọ áfíríkà mo tún wí bẹẹ mo tún wí ọmọ áfíríkà tí ọmọ ọtọ pé kì í ronú tẹkinọlọjì bí òsì ní kọkọ tánà náà ní ọkọkọ mọ ronú bí òsì kọkọ rówó tó ló sì pọ kò sówó kò sí nǹkan kan níbẹ ni ẹkọ ti ráre akọnilẹkọọ ẹkọ wà ẹkọ ọrọ ẹkọ ọsísí ẹkọ bó láti bá sọrọ atọkùnrin àti obìnrin tí ó wà ní zama ní ìdìbò ẹsẹ kìnnì ló ti rá ibrahim nàkàyìn wa sọ fún ayé pé ní kánú yẹ dìdìbò nàná ìwúgbà tí wọn dàgbà tí wọn sóríire wọn ní àwọn àgbààgbà àti àwọn onímọ àtàwọn tí wọn kẹkọọ lọdọ wọn torí kánú yẹn ó kẹnu yẹ dìdìbò nàná wọn a máa nà wá aláṣàhádà ta ló pẹjẹ rẹ kíló tó ń sọ fún yẹn wọ́n pè jẹ́ lèsì ẹ mọ̀ wá ń bẹ̀ mọ̀ wá ń bẹ̀ èmi wá ń bẹ̀ èmi wá ń bẹ̀ ó máa ń ṣẹlẹ̀ nínú kíláàsì náà títí tá a mi èyí tó ti á pọ̀ jù ní pé ọlọ́run ṣe eléyìí kan eléyìí kan etí méjì ọlọ́run fún wa etí méjì àwọn eléyìí kan tó bọ̀ ọ̀rẹ́ bá ti dé nínú báyìí tó bá ti lè ṣàlàyé gbogbo kí ni títà sí pẹ̀lú wọn ní sùkúù báyìí ń lọ sí sùkúù nìyẹn ó ti bìyí fún ọmọ rẹ̀ tẹ́ bí pé ọmọ yẹn ò lè kúrọ́ ọmọ mi ò lè kúrọ́ náà kì í sọ ọmọ tó ní sì ń kúrọ́ fún ọ nínú ilé o àmọ́ kò lè kúrọ́ mọ́ títà kò sì lè kúrọ́ mọ́ àáfàá ilé kéwù yóò wá lọ bá àáfàá yóò wá sọ jálajàla ọ̀rọ̀ lọ́sọ̀ àáfàá àbí títà náà yóò pe títà ẹ má tún fúláyì rẹ̀ mọ́ o bọ́yá ìyẹn gẹ fún ara rẹ̀ ìyẹn wò ó pé bóun ṣe ń ṣe àwọn ọmọ tòun kóun ṣe kíni kóun ṣe ó ní kọ́kọ́ wọn ni ó farabalẹ̀ tó bá tiẹ̀ fẹ́ ṣe ó farabalẹ̀ pé mo tọ́ ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yìí àwọn ọmọ yẹn náà nínú kíláàsì náà títà míì náà so ṣe kíni ẹ bẹ́ẹ̀ ni ó ṣe bóyá wọn ti ní nǹkan láàrin ara wọn títí bínú ẹ tẹ́lẹ̀ tí ọmọ ìwọ náà bá gba ìjẹ́rì rẹ̀ gbogbo àwọn nǹkan báyìí ní islam fi gbé wáyé pé ní ká má máa yára máa jẹ́rì tí wọ́n bá pè jẹ́rì ṣòdìyàn títà míì tó bá gbọ́n yóò wá wọmọ kan tó farabalẹ̀ tó ti sọ́ọ̀rì dáadáa pé ní sí ìwọ́ wà ń bẹ̀ nígbà tí sẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni kí lórí sí ìyẹn wá sọ̀rọ̀ yóò wá níyànnà ẹ̀ náà wọ́n á ṣe rí ibi tí ọ̀rọ̀ ṣe kí ni ti ń lọ àmọ́ eléyìí fẹ́ ní ààyè lọ́dọ̀ títà eléyìí náà fẹ́ ní ààyè lọ́dọ̀ títà wọ́n á wá mú ọmọ ìyá wọn wọ́n á jẹ́rìí kiri lórí wọ́n á tún búra ní lórí bẹ́ẹ̀ náà níbi iṣẹ́ ìjọba ó ti ní ọmọ ìyá rẹ̀ nínú bẹ́ẹ̀ ní iléèwé bẹ́ẹ̀ ní yunifásitì bẹ́ẹ̀ ní láyé ẹ̀sìn náà bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí so gbogbo ẹ̀ látòkè nílẹ̀ lọ wọ inú ara wọn lọ bẹ́ẹ̀ ó wá ní káànù yẹtùrú ìgbóhùn náà wàlẹ́ àhàdì
ati ka mo sadun mo sadun mo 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 yen ko ni lo mo ti de tan ko de tan mo ti wa lora kada ko si lora kada bo wa won kada wa mi se le pe ni mo ti su me tan mo se se gbera nle ni o mo gbe oko mo gan te pe ni a kan so kan wa o ti ati common ti o fe si pe ati e fe mo ni bola wa nbe mo Islam ati anewa Muhammad sallallahu alaihi wasallam ko besna tolo fi Islam re re o so fun aye pe ni gbogbo e ka ma take note e wa nahanu sigar won na ti ki kiri e wa won ti mo na wa ni lori yen Ibrahim na khayi o so ne ba re ni bi ti darso wa ti ama yen ju re si akotan gbogbo on ta fe so ni be won ni pe ni ka ma so bodo won yi pe wallahi tallahi atawon igura wa ka ma so dada Laina Kasim mo ipe ni ti aba fi wallahi talahi suwo to wa de oju re ta rowo ta ri mu ta nfe ka mo pa albaraka ma yo ku nbe o albaraka ta mo si so ku mo yo ku nbe yi o fa ta daru ni abadiku Olorun ko la wa nbe Laina ka de mo ipe ni Olorun ba so so ipe ni ohun o ni ba yan soro ohun o ni fo omo ohun de je niya ka mo mo pe ileri Olorun ba o ma mu se o o ki n se oba to si dede wa o ta fi wajo wa lena ka de mo yi pe ni ese a ma to bi na koda bo je pe ni ohun to fe gbe wa sese ye kere ese a ma to bi koda bo ja si wi pe ni ohun to fe gbe wa sese se kini o kere o lo si nisi ti o ni àìní ẹ tó wá ń ṣe gbé mọ́ta yìí ọyẹ káwọn ìpá ọdọ wọn fojú fòfò pé kú ò tí ẹ ní ó tún wá ń ṣe gbé mọ́ta yìí yẹn ẹwọ ìyá rẹ bó ṣe tóbi tó àgbàlagbà tí ọyẹ kó ṣe ṣìnà mọ́tò ewu ti wú ní orí rẹ tí ó ṣe ṣìnà ó wọn wọn afojú kéré rẹ pé bẹ́ẹ̀ sì ni ọ̀dọ́ ṣe lè pé àwọn kíní yẹn bẹ́ẹ̀ tó pọ̀ mo láwọn sọ fún mi pé ọyá padà sọ́dọ̀ ọlọ́run ọba ẹ̀ṣẹ́ ńlá lọ ń dá yìí àmọ́ ohun tí ó gbé òun ṣe é ṣe kí ni ó wà ní ara rẹ̀ ká mọ̀ yí pé ẹ̀ṣẹ́ a máa tóbi kódà àwọn tó lè gbé èèyàn sí ń gbà mí ó lè ṣe pé ó ṣe kí ni ó kéré so àwọn tí wọ́n ń bù ni àwọn tó wọ́n lérí àtàwọn tó wọ́n máa ń búra lọ́pọ̀lọpọ̀ ọgbà ká sọ́ra nínú ìmá lérí ká sì sọ́ra nínú ìmá ṣàdínwó àti ìmá jẹ́rìí tí a ní mọ̀ nípa rẹ̀ ká sì sọ́ra lórí ìmá búra ní púpọ̀ púpọ̀ àti ìmá fọlọ́run ọba wa tayín nínú àwọn wa kí ọlọ́run ọba kó fi aṣọ gúngẹrẹ. Subhanaka Allahumma wa bihamdika astaghfiruka Allahumma wa atubu ilayk.